Eko jumo, eka son, eka le, nibikibi tetin bo, ohumi, oruko temini omo oba ade doyin lati aje, television, mo maworan aje, television tawa ni ori ero, yelu kara bi ajere, iroyin, ikilo, te efe bo, loni lakpe akole re ni, niru akoko bi eleyi in time like this. Kini awon kan to ye ka mura si ka shora fun ka si bojuto pa julo ni arin awa Yoruba ni orilede Nigeria ajiti ismaji akoko ka shora fun ipejopo to ba ti le ni ogun ogbon ogoji ati bebe lo papa julo laarin ile ijosin ni church ni mosque ibi ayeye ati ibikibi to ba ti le ni ti pejopo ba ti le ni ogun ogbon ogoji ati bebe lo ekeji ka fi ofin de gbogbo awon awon asarin ta won opolopo npe ni ton sha kilo kilo won gbe apo korun ma sharin kakiri agbole ojule dojule ori atan lori atan opolopo gan gbobe le na won dobe ni won ko port to nirin tirin e we ka sora fun won ka fi ofin de won ni gbogbo adugbo gbogbo eyin alaga adugbo e te ka se ipade e te ka de na won tori pe opolopo won no nse agbodegba fun awon fulani arabi koda won le plant bomb sile donile tonile o ba sinle e je ka tako eleyi ni afikun to tun jo eleyi awon ti won ti omo lanke awon na nsarin ni won gbe fridge won la won gbe foomu won gbe kaakiri opolopo won gbe apo amo kan to wa nu apo won sinu apo ko bon sinu omo lanke kaakiri e je ka tako eleyi ni adugbo sadugbo nibikibi nile Yoruba eketa eje ka dena ati ma so bata kaakiri lori awon so bata won ma lo kekekeke won ti ko bata de e pe won wanu ile elomi o silekun fun won na gbe apo ti oran won wole won joko won farabalẹ wo gbogbo e amo eje ka dena eleyi iwo to ba so bata to ba so bata lo si shobu ibi ti to mo ti kobla wa iyen sumeka to ti nsise ko bata e fun tabi ki wo gan ra gum ati so sile niru akoko bi eleyi I to tun dabi re ni awon ejika ni shobu to e pe aso re o ti niya ko sise kankan te ko e mo pa won e mo do tawon ejika ni shobu e gbe machine ni wole a gbo wonu si ti room pa lo yin na gbe machine ran sowo won la won ro so nkan mi na nri e le ri yoba yoba pere tele ri to nse gbe leyi opolopo awon awon arabi awon no nse agbodegba e je ka de na iru nkan bayi ikan oju lalako fi sori pelu aje tv mo nbo na ikerin fun gbogbo awa ta kudun ati ma ririn ajo ale tabi irin ajo daji ta ti ji kuro nle e je ka sora fun eleyi o lewu pupo tori pe a roju driver to gbe wa daada a si ri oju eyin to joko si egbe apa otun tabi apa osi wa daada e je ka sora fun eleyi o lewu niru akoko ta wa yi eni awi fun oba je o gbo esegun oruko mi lekan si omo oba adedoyin lati aje television Ile-Ife.